Papi ti dé, ó ti dé, papi ti dé, ẹ fẹ́ dé kọ́mẹ́dì dé, ó ti dé, papi ti dé, ó ti dé, papi ti dé, ẹ fẹ́ dé kọ́mẹ́dì dé. PapiLolo Aderupoko ló ní fàbú ńlá, ẹ fẹ́ máa fẹ́ bẹ̀rẹ̀ o, fàbú máa fẹ́ bẹ̀rẹ̀ àwa ò lè jó lógìn ni. Papi ti dé, ó ti dé, papi ti dé, ẹ fẹ́ dé kọ́mẹ́dì dé. Papi ti dé, ó ti dé, papi ti dé, ẹ fẹ́ dé kọ́mẹ́dì dé. Papi ló ní kọ́mẹ́dì, Aderupoko ló ní fàbúsẹ́, fẹ́fẹ́ máa fẹ́ bẹ̀rẹ̀ o, fàbú máa fẹ́ bẹ̀rẹ̀ àwa ò lè jóló, ó jólógìn ni. Kò sẹ́nikẹ́ni tó dé bẹ̀rẹ̀ níbi ká ṣe fàbúsẹ́, fífẹ́ máa jábọ́, kẹrí ó sọkùlá. Alẹ́ ìṣèyàn rí, ǹjẹ́ mi máa sọ wípé ẹnutis, agbatis, lobitis, tigbotis. Bẹ́ẹ̀ni, kí ni wí pé àgbà ti dé. Ẹnu àgbà lóbi ti gbó. Ìwọ ni kò bẹ̀rẹ̀ ká mọ̀ gbèsè ayé ò rí bẹ́ẹ̀ mọ́. Kò ayé ò rí bá mọ́. Àtàgbà àtẹwé àti dìkan náà sọ tiẹ̀ kí n wọ̀ ọ́. Wọ́n bá sọ̀rọ̀ ní ìsìn tó mú ọkọ mi bóyá ilé oníkíkí aláwo ló mú lọ ń wọ̀n mọ́ sọ tiẹ̀. Sẹ́mi òṣòkò rẹ̀ tàn lé aláwo ni. Káyọ̀dé Ọláìyá ni orúkọ tèmi tí wọ́n ń pè ní Aderupoko. Ọ̀dà àbáwọn. Ẹ lè pé bàbá Jẹ́nífà o, ẹ sì lè pé à ń sun oúnjẹ ni o, torí kò sí táwa yìí sun oúnjẹ o. Bẹ́ẹ̀ni. Bó ṣe kọ torí pé ó wí bẹ́ẹ̀ lẹ́yìn bí n bá sọ débẹ̀ ó pilẹ̀ sọ gbogbo àṣírí rẹ méjèèjì mi náà sì tú ní lónìí. Ẹ ṣe gan o Ayọ̀ Ògúnsí náà ló kọ tẹ̀mí ọjà rí tí gbogbo yín mọ̀ sí PapiLolo. Ayọ̀ Ògúnsí náà PapiLolo ọkọ̀ kútelú téńtélé wọn kùkù wọn kọ́kọ́ wọ́n ń pè lóde ọ̀run ń ta kókó mú ránṣẹ́. Òfin yóò jẹ ọ̀jẹ́ yóò mú òmu ó fi gbó òkèlè kan bẹ̀ pẹ́kẹ́pẹ́kẹ́ kẹ̀kẹ́ bàjẹ́ ò ṣe é tò. Bàbá rẹ̀ ò ṣe é tò. Àìjámálásùn ọmọ mọ̀ ọ́ àìjámálásùn ní òjẹ́ káyọ̀ mọ́ ẹlẹ́gbẹ́ mu ní mò ń jẹ bá sùn. Ẹ bá ń bọ̀ wá kàn ẹ́ òwe gẹ́gígbọ́n gbàm. Ẹ bá ń bọ̀ wá kàn ẹ́ òwe. Ẹ bá ń bọ̀ wá kàn ẹ́ òwe. Ẹlẹ́gbẹ́ mu ní o. Ẹ bá ń bọ̀ wá kàn ẹ́ òwe. Ẹ bá ń bọ̀ wá kàn ẹ́ òwe. Torí pé mo ti gúnyán. Mo gbére ilé yín. Ilé yín. Mo gbére ilé yín. Mo gbére ilé yín. Mo gbére ilé yín. Mo sì tẹ́ bá kẹ. Mo gbé kò yá rẹ. Mo kò yá rẹ. Ìyá rẹ. Ìyá rẹ. Ìyá rẹ. Ìyá rẹ wo sùnsùn ó gbé sí yàrá rẹ èkúté fẹ́ràn jẹ kó tó dọjọ́ alẹ́. Ẹ bá ń bọ̀ wá kàn ẹ́ òwe. Torí pé ọmọ papi kò jẹ́ ẹ̀ka. Ìyàn ló kù tó máa jẹ. Ìyàn ló kù tó máa jẹ. Ọmọ papi kò jẹ́ ọ̀ka o. Ìyàn ló kù. Ọ̀rẹ́ wa ọ fọ́ mi lójú ni. Ọ tẹ àyà mi lu ni. Ṣáyà ń lé lu ni. Ṣé ojú a máa fọ́ ni? Sójú ìfọ́ ṣé gbogbo ló ṣe máa ń hùwà báyìí ara tí mo máa sọ fún ọ̀nà. Wọ́n tẹ piano láyà rẹ̀. Ọba fẹ́ tẹ̀lé. Èmi náà tẹ́ kórẹ́ẹ̀tì lójú rẹ̀. Lójú mi. Ó fara mọ́ ní o. Ìyá sájà bọ́ bọ́.